happy birthday ọba fuji fún gbogbo ìró akọni many happy returns ṣe mo wíńtà akọni. happy birthday ọba fuji fún gbogbo ìró akọni many happy returns ṣe mo wíńtà akọni. Tókì tó dún tó àpagán èmi ló lè ní kí n wá fi jó fayọ̀ dúpẹ́. ẹ bá ń wá lùjọ tókì tó dún tó àpá èmi ló lè ní kí n wá fi jó fayọ̀ dúpẹ́. ṣètì bá mi rá lùjọ tókì tó dún tó àpá gan. ṣètì bá mi rá lùjọ tókì tó dún tó àpá o. ẹ lùlọ ohun tó dùn káwọn lọ́jọ́ ìbí ọjọ́. ẹ bá ń wá lùjọ tókì tó dún tó àpá èmi ló lè ní kí n wá fi jó fayọ̀ dúpẹ́. èmi ló kàn ó ti kàn mí ẹgbẹ́ kìíní ìwà ẹ jẹ́ kó máa bọ̀ wá àwọn ẹ̀bùn rere ṣe ni ẹ kí mi ẹ ṣàdúrà óyá èmi ló lónìí ọ̀fọ̀ ní ọjọ́ ìbí mi lóde inú ẹni onílé dùn kápámọ́ra láyé èmi ló lọ́pẹ́ ní ènìyàn wá bá mi dúpẹ́ ta ló sọ pé kò tó yọ̀ sí wípé kò tó lọ́pẹ́ o ó tó ta ló sọ pé kò tó yọ̀ sí wípé kò tó lọ́pẹ́ happy birthday náà ń kí ọlọ́jọ́ ìbí óyá o many happy return ẹ ṣe fún mi. ẹ bá ń wá lùjọ tókì tó dùn tó àpá èmi ló lè ní kí n wá fi jó fayọ̀ dúpẹ́. ẹ máa lùlù yìí lọ bó ṣe ń kí tó dùn lọ ni kémi kan ó wá fohùn tó dùn kọrin mo lóyún orin sínú mo ti pàtẹ ìdí sáwọn kẹjọ kéde máa bọ́ lọ ní orí òrùjúmọ́ kò lè rújú bó jẹ́ torin ọba ló ń fún wa ṣe lábẹ́bẹ́ ò lè wọ́n nílẹ̀ aláta ẹ ti ṣe fẹ́ sí náà orí àgbéyà kọrin olórin èsì nífa gbọ̀túyọ kò sì yọ èyí tún yàtọ̀ kí ló dé olórin la fẹ́ kí o king of fuji la fẹ́ kí o fún gbogbo ìró mo fẹ́ lọ gbórin kọ́ba ní Dublin Island ajá kì í fáyàyàn mi fẹ́ ló dẹ̀rùn mi lọ onílù yìí ẹlùlù tó dùn fẹ́ ní mọ̀tòmórin ajísẹ́mi òde wálé akọni Abímbọ́lá àyàn lérè yan máa gbọ́ má bí wọ́n àyàn tọ́lá sẹ̀mọ́ wíńtà jíjó ọ̀pẹ pèsè ní ẹlẹ́sì. ẹ bá ń wá lùjọ tókì tó dùn tó àpá èmi ló lè ní kí n wá fi jó fayọ̀ dúpẹ́. orin kí la lè kọ tá ó kọ ìlú wo la lè lù tá ó lù tọ́ba fújì ní ro sẹ̀mọ́ wíńtà jó sí. orin wo wà la lè kọ tó lè mú orí ọba wú gan ìlú wo wà la lè lù tó lè múnú ọba dùn gan olórin tó ń kọ dídùn kọrin ọpọlọ fáyé ni nǹkan tó lè fẹ́ nìyàn ni ọba fújì ní ro ó yẹ kí ẹ ti mọ̀ pé iṣẹ́ ńlá ló ṣeré kọ́ o ọkùnrin tí ó sùn rárá fún ọkùnrin ẹgbẹ́ ó ní àṣìṣe kan orin wo wà la ó kọ tó lè mórí ọba wú ìlú wo wà la ó lù ún fọmọ àyàn tó bọ́dọ̀ àyàn lérè sẹ́mọ̀ wíńtà ọkọ̀ olúwa tó ní bíìtì tó lè lọ́dún orin kí la lè kọ tá ó kọ ìlú wo la lè lù tá ó lù ọba fújì ní ro sẹ́mọ̀ wíńtà kí la ó ṣe fún bàbá Dọ̀lápọ̀ o kí la lè ṣe gan fún bàbá Ọmọ́tọ́lá mi bàbá Ọlọ́ládé mi ìfọ́jọ́rí ẹ̀ tó lé sí ohun tó mọ̀ ṣe jù lórin òun ó fẹ́ jù mà lórin pẹ̀lú lù ẹja fífún òpè tí ó bá mo dùn ẹ pé kó yà mẹ́rẹ̀ ni kó má bá sẹ̀mú wíńtà jíjẹ orin kò lè jẹ ó kọrin fọ́bà fún joyè ọ̀jọ̀gbọ́n kan sára sí bórin dàrú tẹ orin yanjú ẹgbẹ́ lọ fún àyànjú káì orin ni àkànní tó lórin ẹgbẹ́ ẹ̀gbọ́ tó kan sára sí. alùdé àpàdé èdè lóye yege olóhùn adùn kí láwa lè ṣe fọ́bà òun tó lè múnú ọba dùn tó lè mórí ọba wó. orin kí la lè kọ tá ó kọ ìlú wo la lè lù tá ó lù bàbá fújì ní ro sẹ́mọ̀ wíńtà jó sí. tó bá rí bẹ́ẹ̀ ó yá ẹja bàdélé ẹ o ẹlẹ́lẹ́rúwa o kò ní bàjẹ́ fọmọ Ìbàràpá lẹ́rúwa o a máa dùn ní a máa dán sí fọmọ Èrúwà o mo kórìkì yín toróríkì yín dùn gan ẹ̀yin dá ẹ wá kórìkì bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́ máa gbé dúdú orí òkèlè ẹ̀yin máa lọ́mọ àkùkọ kan gàgàrà tí ń kọ́ nílò Èrúwà
àgbẹ̀nidájà wọn nílò eruwa àlùkò àsídàtì ti ọlọ́sà lékeleke gbàràdà ní dájà sọ funfun ẹ̀yin lọ́mọ agbére lé lọ dáró àlùkòrè lé lọ kò sùn lékeleke gbàràdà òrè kẹfun ẹ̀yin lọ́mọ gẹ́gẹ́gẹ́gẹ́yìn ọmọ òkè àdòrò bèbí ń wó lòkè lélẹ̀ ẹ̀yin lọ́mọ wẹ́wẹ́ ọmọ nígbà kóró ẹ̀yin lọ́mọ àdúróbọ ọmọ abẹ̀rẹ̀ bọ ẹ̀yin lọ́mọ àbọ̀ bọ́bọ̀ ń fọ́hùn ọmọ bá ṣẹ́kù níyìn lérúwà òjòkó nílé àgbẹ̀dúdú orí òkèlè ọmọ eruwa ẹ̀ máa ń lẹ́ o ọmọ ọkọ ni mo mọ̀ kó rí ẹ̀ àti wú akọni mo mọ̀ kó má ti jó gan akọni ọmọ ọkọ ní kì í sọmọ àlè akọni kò lè kórí kí ẹ̀ kó má dunnú akọni kò lè kórí kí ẹ̀ kó má ṣe jó akọni a máa fẹ́ kínú ẹ̀ ó dùn ní akọni torí pọ́jọ́ ìbí ẹ̀ sálẹ̀ ní akọni 26 November ló wáyé akọni happy birthday kó má fèyí sópin akọni nínú ọlá pẹ̀lú dẹ́ra akọni ìgbà ọdún kan ni akọni sẹ̀mówìtà ọjọ́ ìbí ẹ̀ lè ní akọni àpọ́ndépo rẹ̀ alákọ̀ọ́ni akọni ọkọ̀ olúwa tó yìn ní akọni asánmọ̀ àgbèrè ló ń dán akọni tímọ́tímọ́ wà ní kókó akọni ẹ̀gbọ́n Prince Adégẹ̀sìn akọni àṣìṣà mọ́wó lamẹ́ríkà akọni sẹ̀mówìtà ọba fuji mi akọni ní gbogbo Europe alákọ̀ọ́ni akọni sórí ẹ wù àyànlére akọni torí ẹ bá wù alákọ̀ọ́ni akọni ẹyẹ méjì kìjàdí ẹ akọni orí adé akọrin náà lùkọrin akọni torí ẹ bá wù nífẹ̀ẹ́ kò lóní kí ẹ kì í ṣàdúrà akọni ní sàmì kò ṣe alájà kì í fàyà olúwa yan mi fẹ́ ló sọ pé kì í ṣàdúrà akọni ní sàmì kò ṣe olólùfẹ́ ẹ ló ní kí n kí ẹsẹ̀ mú wíńtà ọmọ àyànkọ́mọ àyàndayọ̀ àpínkẹ́ adétúwà ní Cairo ló sọ pé kì í ṣàdúrà akọni ní sàmì kò ṣe olúwa yan mi fẹ́ alájà kà fàyà sí òpin mi fẹ́ kò lóní ṣàdúrà akọni ní sàmì kò ṣe wálé lọ́dún kó máa sọ wípé yá rọ́bì ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyà o jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyà rọ́bì jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi orí àǹdé ọlọ́run má ṣe dá mi sí nítorí òṣì jọ jẹ́ n fowó fọlá ló ṣẹ ní ayé mi mà ní ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyà o jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi ọlọ́run má ṣe dá mi sí nítorí àìsàn jẹ́ n fa láfíà ló ṣẹ ní ayé mi ni ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyàwó jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi dákújọ ọlọ́run má ṣe dá mi sí nítorí ẹ̀sìn o jẹ́ n gba yìn títí ayé mi màmá ni ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyàwó jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi jọ̀wọ́ má ṣe dá mi sí toro fẹ́ fojú mi rí bí jẹ́ n fojú mi ríre títí ayé mi mà ní ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyàwó jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi orí àǹdé akọrin ọlọ́run má ṣe dá mi sí nítorí ìyàwó jẹ́ n fi gbádùn ló ṣẹ ní ayé mi.